gbogbo eyin eyan wa e ku dede wo yi e ka san se dada ni mo ba yin e ka san e ku bi oju ojo ti ri mo ki yin tologun tologun losan yi mo ki yin tesho tesho mo ni se dada ni mo ba yin e ka bo sori eto wa heritage television nibe ni e ti wo wa ti e si tin gbo wa Onile Mukago, Ajeji Mukago, okunrin atobirin Mukago. Nitori pe omoje ni mi, mojuba agba, mojuba gbogbo soro soro gbogbo agbaye. Awon to ju mi lo, awon to se dede mi, awon to npo leyin mi. E je ki ba o se fun mi. Mojuba gbogbo eyin Abiyamo Abuja gborogboro, eyin baba ati iya lori eto yi losan yi. Mo ki yin pe e ka san. E ka ro ni bi te ba wa ni gbogbo agbaye e de ku asale e ku yaleta se dada ni mo ba yin e ka bo sori eto wa lati ile ise Heritage TV and Crystal African TV e ka bo le nkan si eto ta mu wa fun yin ni gbogbo igba ti o je ajeji si yin o na lati mu wa fun yin loni toni iyato gidi pe erelu abike ade loruko temi lati ile ise Crystal African Television working in conjunction with Heritage TV, you're very much welcome to this program. Losan yi, mo lo kakiri gbogbo agbaye, mo wo oloruko nla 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 lati ohun ti mo wo wi pe o ye ka gbe wa fun yin lati ile ise Heritage Television. Mo rin kakiri mo lo si sale odo, awon mi wa gbe ja nla patapata gba. Gbogbo yin le ti ri, eyin kokan ti ri lori oju ewe mi ni ori Facebook wipe a ma gba alejo gbajugbaja odu nla ni won ki se mo foloko emi ati eyin nitori na ni mo se fi towotowo ki baba wa ti mo gba lalejo mi o ni daruko won leni ma kan ni ki won foju won won ki won funrara won wa salaye fun wa te ba ti ri won e ti men ti mo so nipa won ṣugbọn gbogbo wa ti ni lati leko wipe ta ni mo n sọ ta ni mo n wi nipe baba wa oloye nla oloye kabiti paapaa ni gbogbo ile oodua o ni baba wa ti mo fi tọwọtọwọ pe won high chief baba ma pe won ni alias won pe e ma mo won baba aworo aworo won pe meji ni gbogbo agbaye. Baba e ka bo sori eto. Mo ki yin pe ka so. Ya mi. Mi emi na pe ku atijo e ku o. Ẹmọ ń pè mí láwòrò nínú eré ẹ̀mí ni mò ń kí gbogbo ẹ̀yin ọmọ àárọ̀ òjì ẹ̀ẹ́dẹ̀kọ́ ojú tẹ fi ń wò mí ojú òní ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lọ́kùnrin lóbìnrin wa níjọ ìyàwó òkàwé àti pásítọ̀ àti gbogbo oyún pátápátá tá à ń wò mí lọ́rùn lẹ́yìn fọ́ títẹ̀ fi ń gbọ́ mi báyìí tí kí náà ní di. Fi letter of owo ni fi wale won ni fe gba fun ni lo letter of e ni ko e si ni gba ko soku eni to ma fi ranse sile o ogun koro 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 ko ma ni kan yin ko ni kan yin ke bi ko de ni agbara oni popo ori sabe oba do bi ni aye oye awon ti won ti lo si bugbe o to ni ile odua ni ile káàkiri wọn ni ìjọba yìí ó gbé lọ. Ọbẹ̀ Jimadu ló sọ ọbẹ̀ àṣìkò àti ìjọba ẹ̀kọ́ gbọ́ngbọ́n bí ọwọ́ aṣọ ọ̀rẹ́ ó ní ìlọgbọ̀n kankan yọ̀dà fún yín. Káàkiri mi ń wo àwọ̀ yóò ní bàjẹ́. Ẹni tí ẹni tẹ́ kúkú ṣẹlẹ̀ gbó lọ bí ọwọ́. Ẹ gbọ́dọ̀ aṣọ gbọ́ aṣọ.
A dupe pupo lowo baba wa. Eri bi won se sadura fun gbogbo wa. Lolokun ojokan. Gbogbo gbadura fun omode. Gbogbo gbadura fun agba. Gbogbo gbadura fun onile ati alejo. A dupe pupo lowo baba wa. Aruto ni o mu dasa. Agba ni to dorile. Olorun wa ba wa fun yin lemi gungun ati alaafia. Igba odun odun kan ni egbo eto e fowo pawo e feri gijobi e ka bo sori eto wa baba e se adupe so fun anfani eyin ti e wo wa o dual legend eyin na ti mo eyan pataki eyan jankan jankan eyan to loruko eyan to ti sise takun takun ni ile yoruba awon la pe ni la pe wa si ori eto wa o dual legend nibe ni e tin wo baba wa oloye la ni gbogbo ile yoruba baba wa ti a mo bi eni mo ila owo wa yi ni won o ki sajoji fun wa papa awo omo kaaro ojire awon na ni baba wa chief I chief jimo aliu ti gbogbo wa mo si baba aworo gbajugbaja osire ni won gbajugbaja kakowe kako nipa isese ati ti won si mo nipa isese ohun ni baba wa se jimo aliu baba aworo lenko si baba e ka bo sori eto yi mo ni awon ibere die die ti mo fe bere lowo yin to ma je anfani fun gogo awon omo yin ti awon oyin jake jado pupa agbaye lakoko e je salaye fun wa ni bo lati gbe bi yin ilu ibo lati gbe bi yin ni ile yoruba lotun nile iya nile baba ibo lati gbe ti bi yin e je salaye wa ki a le mo yin dele dele baba wa e kaabo pada si oju ewe wa yi ni ile ise MTA television ibere ti mo bere ko oni pe a fe mo ilu ta ti gbe bi yin ni oju ewe wa yi ni ile ise MTA television ibere o se se wa ke bi wa okay na so e se ka ni ku baba wa o won ba wa se ni e ko le do moran ni e ma bi nu si wa e se ka ni ku won e jo e ba mi share eto yi so e ma je ka binu pupo e sha ti mo bi network wa se ri ni orilede wa baba wa ngbianju lati darapo mo wa e je ka se suru die ohun ti mo so ni wi pe a wa lori eto pelu baba wa si jimo aliu a ń bèèrè ìlú tí wọ́n ti tẹ̀ wá ní ilẹ̀ yorùbá
ati pe nigba awon ti bere si ati ti se ori si an gbo yin baba o so do won yin o gen lo fun an gbo yin baba. Kábọ̀ padà lẹ́ẹ̀kan sí ẹ má bínú sí wa o èyí ò sí wa íńtánẹ́ẹ̀tì wa ṣe rí ní Nàìjíríà. Bàbá wa ti padà dé, ẹ jẹ́ kí bàbá wa tí wọ́n ṣàlàyé fún wa ibi tá a ti gbé bí wọn àti ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe orí ìtàgé tó kó di àgbéléwò kí ni nǹkan tó mú wọn bẹ̀rẹ̀ sí ṣeré yìí kí ni nǹkan tó ṣàlàyé fún wa. Mo lọ yín, èmi olóyè Jimo Ali. Wọ́n bí mi láti ìlú Òkè Mẹ̀sí, Èkìtì, West Local.
85 years birthday.
so mo ti mu o ti mu isilo die die ti mu pepepe awon omo mi na ti won de yin sise ere na ebe gbogbo ise te ejo omo ma se ni awon omo ti olorun ma ko si pe ko gbe ise baba won ti won a tun se ju ti baba won lo pe bo afa wa le no ni se wa se di sai wo pa ninu won pe ti o si to sise ejoba won mo wo kan ni be foruko to ba su wo pon dola ide ṣugbọn ti olorun ba mi da won atokore atomo omo ti olorun ba mi da won si ka won na ba guro mi tebi na ba guro won won mo ko letter of hospitality tebi na mo ko si won ka to wa won to wa ju mi lo lo won to wa ju mi lo ninu iseri ni ifuwa ninu oruko won mo bo nko mi e ka du ewo lo e se baba Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìdí tí mo ṣe bèrè àwọn ìbéèrè yìí ni pé ìkan lára àwọn ọmọ yín tá à ń pè ní Démọ́lá Aliu, èmi àti ẹ̀ jọ ṣiṣẹ́, ó bá mi ṣiṣẹ́ dáadáa ní ṣọ́ọ̀bù mi kó tó di ọ̀gá rẹ̀, mo mọ̀ ọ́ dáadáa. Ìdí nìyẹn tí mo ṣe tún bèrè wípé ṣáárí nínú ọmọ yín lẹ́yìn láàyò iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, nítorí pé Ọlọ́run fún yín lẹ́mìí kúnkún 85 years bàbá. Ọlọ́run àlọ́rẹ̀ ẹ̀mí yín fún wa, à ń retí pé ẹ pé 90 lójú ẹ̀mí wa, ẹ pé 95, ẹ pé 100, kódà ẹ máa tún 120 lágbára Ọlọ́run nínú ayọ̀ àlàáfíà. Ọmọ Démọ́lá ṣe iṣẹ́ tó wà lọ́dọọdọ. Bẹ́ẹ̀ni. Tó wà ní Germany. Torí gbogbo wọn fi orúkọ àwọn náà lẹ́yìn àwọn náà ń láìkì láti máa jẹ́ àlékò náà alo tó bá dẹ̀ náà tẹ́mi náà èmi á rò pé mi ni wọ́n ń pè ní mi kó náà ni wọ́n ń pè so oníkálukú ò fẹ́ bo orúkọ jẹ́ tó bá jẹ́ pé gbogbo wọn ni ìyá àwọn tó wà ní Kórí, àwọn tó wà Lábújá, àwọn tó wà lẹ́yìn Adó Èkìtì ni wọ́n ṣe tíátà lọ́kùnrin lóbìnrin wọn torí kò ṣeé ṣe kò ṣeé filẹ̀ bí ni torí ibẹ̀ ni mo fẹ́ ya wọn. Tí tó fẹ́ ya wọn mo ti ń ṣe tíátà mo tún fẹ́ sí tíátà tó àwọn náà tún bí wọn tíátà àwọn náà tún fẹ́ ya tíátà wọn lọ sínú tíátà tẹ mọ gidi ká jẹbi tó àyẹ ọmọ. Ẹ ṣe bàbá, ẹ ṣeun àdúpẹ́. Ìbéèrè mi wá lọ tààrà sí ibi tá à ń lọ gangan báyìí bàbá. Ìjẹ́ lè sọ díẹ̀ káwa nípa ìtàn Yorùbá tẹ̀yìn mọ̀ tó dá yín lójú ṣáká. Ìjẹ́ lè sọ díẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ gbọ́ ìtàn lẹ́nu bàbá ẹ̀. Ìjẹ́ lè ṣàlàyé ìtàn ilẹ̀ Yorùbá bá a ṣe gbèrò bó ṣe dúró. Ìjẹ́ lè sọ fún wa ní ṣókí láì gbà yín lásìkò. Ìtàn pàápọ̀ lóríṣìí ṣé ti ẹ níṣàbí agbègbè àkàlà ni ṣé ti ẹ gbogbo ògúnmọ́lá ni ṣé ti ẹ gbogbo ìtàn pọ̀ lóríṣìíríṣìí tẹ̀gbá wà tọ̀yọ́ wà tògún wà ètìtì wà ti kìsí ìgbòho wà lóríṣìíríṣìí ló wà ìtàn pọ̀ tẹ̀kọ́ wà eléyìí tí a bá máa sọ jẹ́ pé tìlú rẹ̀ tó jẹ́ ti ogun ti para tí wọ́n já tó téèyàn bá wọnú ọgbà sí á rí gbogbo àwọn tó wọ́n jagun yẹn gbogbo wọn pátá ni wọ́n yà sínú ọgbà bí téèyàn bá ti wò bí àtúntò pé àwọn ti kiri ìjìlẹ̀ ó pé ìta ọdẹ tí wọ́n ti jókòó nípa ìgbìmọ̀ yẹn bẹ̀rẹ̀ ni nǹkan tí yóò ti papọ̀ tó ṣe gun kiri ìjì tẹ́ ń wò tí wọ́n jàjàjà títí yẹn nǹkan tó fà pé àwọn ajẹ́ wọ́n máa ń bí ìgbà yẹn àwọn máa ló máa roko ló máa gbinṣu wọn máa wá wọn á kó fún wọn kò dẹ̀ sí tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn ní ìyàwó ìyàwó tó bá débẹ̀ tó bá di ìyàwó sí nǹkan tá a máa ṣe wọn ti ìyá ẹ ti wá pọ̀ jù tí ọlọ́run máa dá fábùmí òkè bẹ̀ sí tọ́lọ́run máa dá tó o iṣẹ́ tẹ́lọ̀ ló kọ́ ní ìbàdàn tó òkè náà òun náà wà ní ìbàdàn tí ọ̀rọ̀ máa
aṣẹ ní ìrẹsì tí a jẹ́ tẹ́lẹ̀ wọ́n wá tí wọ́n kàn kí ìyàwó ọmọ mọ́lẹ̀ ó pẹ́sẹ̀ tí kíní ó kàn ju padà sórí wọn tó bẹ́ orí báyìí ọ̀pá ọmọlọ́
immediately now they pay okay then penny le money motivo my can be o to the tibet simple bell or she it gets under me or ricky but the best she or ricky just it has so if you come out of the room meet him out to pay you be bad you irete an fenu wi laaro awon wa tin to ji laaro o ye ko mo dodo ni waju baba e ki baba ko le fu bi wa bo wa to wa da o ka o ma da o don lu de sugi ni si o fi pe girlfriend de che mba omo mi ni si gan a to a fi girlfriend de ha a ni girlfriend de mo ni wa mo omo kaaro o jire o ti bere lati bi ori oruko ta je eko ni se o ka aji ko so re ko fun yin ta ba npo yi o de kan ti se ri mi ise ti won se sinu awo to bi ti to npo pe soju o to ni ko ma lo to ba ti de bi ti kini ba ri si bi ko te bi be lo se ri ise yen ma ti ri o ibi to ni ke te ko si so lori rishi be yo yen awon to nde fila fufun yen lepo yen o ni o won je won se o po to be ke je pe ta ba fe te ba fe ti se gan mo le se gbogbo fritin tin ba kini yin ba se ti ma ri o be ba de ju si yin da won iwe mi di ju si yin te nda ba go to the bank te ba sọrọ bayi won a ma so pe mo le ti ko e ti ko nkan to siku ọba atayajo e siku e na ba be si so wa ni a ki lo de won a mo pe be se pe mi pe awe wa ba de fun pe pe eni ile ise television te ba be si sọrọ nbe e o won a mo wo ni pe a njo le de de ile tori mo fe pe o ayo okan le ni mo ri pe e fe kini e gba da nti le kaaro oju e gbagan atijo ko si bayi nkan ti mo fe ke se ni pe o fi mi le je ki oro e mo ni gap gbogbo en te de wo okere na je ka dale ile dida o ti ko ba opolopo ni mi e ki ni wori bodi wole ba so wo de ko ko lo to ba o wa mu o ba do o pari ni ti ya o to ko ko ti ba ìyàwó náà sọ pé tó ń bá dán ìwọ ló máa wú ó ti bú ilẹ̀ ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ mí gan ó ti jẹ́ kí ó lọ sẹ́yìn àti pápá gan àwọn alágbèbè ajáwé wọn pọ̀ tí wọ́n bá ti dánú fún yín ṣùgbọ́n ẹ ti rí gbogbo ẹ̀ ṣá ò pé mo àwọn wòlíì kéèké àwọn àfàìké wọn ti wá gba ayé ó pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n mo rí pé èké ní pẹ̀rú èké ní pọ̀lẹ̀ ilẹ̀ dídà rẹ alájọbẹ ìfade ogun ajogori ilẹ̀ wájú.
ṣùgbọ́n ọ̀rọ̀ ogun yẹn pé ẹjẹ́ ẹjẹ́ àbáwọn lè dún ọ̀pá ní mú wá sí wọn ibi tí gbogbo ń tọ́ pẹ́pẹ́ ìkọ̀lẹ̀ èkìtì ìṣe èkìtì wọ́n ní wọ́n tún pẹ́ bẹ́ẹ̀ mọ́ ṣé òyìn tún ti lọ ọbẹ̀ tó ọwọ́ wọn pẹ́ ọwọ́ ní ọwọ́ èkìtì wọ́n kẹ̀ kọ́ dárúkọ pé ọwọ́ wọn dárúkọ pé àwọn tó ọwọ́ ṣe rí ni àwọn kan ọmọ olùdú wa wọn ẹṣẹ́ bọ̀ pé ìgbọ́n mi ò ní dárúkọ ọba ẹ̀ ìgbọ́n sọ pé yẹ̀ sí pé òun ò kò sọba tó jù lọ torí pé wọ́n níbi kan ní ìtàn yẹn àwọn òyìnbó wọn à ní púrọ́ fún àwọn bí wọ́n bá ṣẹ̀wọ̀n wá láwọn ṣẹ̀wọ̀n
tẹ́lẹ̀ tí wọ́n bí gan ó pààrọ̀ wọ́n bá pẹ́ ẹlòmíì ní sunday orí bó ṣe máa pẹ́ rẹ̀ wọ́n pẹ́ ẹlòmíì ní mukaila ní orí bó ṣe máa pẹ́ rẹ̀ wọ́n pẹ́ ọ̀làdé ní tó bá ti mú ọmọ ọmọ káàrọ̀ òjì ìmọ̀ ọgbẹ́ ṣòkòtò rẹ̀ tí a máa gbọ́ ẹjẹ́ kí mọ́ sọ̀rọ̀ ayé ó dáa láì gbọ́dọ̀ sọ mí ṣùgbọ́n èyí tẹ̀ ń bi mí léèrè ẹ̀kọ́ ọmọ yìí kẹ́ mọ́ jẹ́ kí wọ́n lẹ̀ káàrọ̀ òjì rẹ̀ ẹ̀ bá wọn àti pápá ẹgbìyàn kẹ́ mọ́ oríkì gbogbo wọn ká mọ́ oríkì ara wa oríkìkì jẹ́ sọ̀rọ̀ nígbà tí wọ́n ti sọ àgbàdo wọn ń ṣe kàfọ́ àgbàdo ṣe kẹ́kọ̀ọ́ mọ́ tábàárà ẹni omi ọmọ òdó lé ọmọ èkìtì ní ilé ọmọ òdó sójú ṣẹyẹ pọtù ní ìsìn sọmọ òdó lọtí tí ó kọ lẹfẹ sọ pé ọgbọ gbogbo oríkìkì yẹn kí ọpọlọpọ nǹkan wá ó dẹjẹ ọpọlọpọ nǹkan sọ ọmọ òdùwà ọdù tó dáì ọdù tó dáì wá ó ní ìtumọ̀ jẹ́kọ̀ọ́ èyí sì ni so ó ní orí kí n sọ fún yín ada fún mi. Ẹ ṣe bàbá nítorí èèyàn wá sọ pé wọn ò gbọ́ wa dáadáa. Ẹ̀lọ́. Ní nẹ́tíwọ́ọ̀kì yìí ò jẹ́ kán gbọ́ wa dáadáa. Àwárò kò wí pé bóyá tí wọ́n fi bá wa sọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì fún wa lọ́pọ̀lọpọ̀ a fẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni a dẹ̀ sì sọ wípé a ò gbọ́ wọn dáadáa à ń rò wípé bóyá ká ṣe ọ́díò nìkan fún mi.
So mo ki yin pe e kaabo pada si ori eto yi mo dupa pupo lowo gbogbo eyin te wa loju opo ti e reti ohun baba wa nitori bi gbogbo kini na se paruwo iyen la se wa ni pe ka se ni audio ko abale janfani e daada baba ibi te wa yen paruwo e ba wa gbe kuro ni bi alaruwo kawo eyan le gbo yin Ashe. Okay.
Ese baba. Mo mi si fe ke lo baba e si ni suru e ma lo si gbogbo beyen to ba ya eyi to njo wa lofun si tan gbadun yi le nkan yen ba wa soro e la ki somo yoruba eni omo taaro oji omo oju ani wa mo wa bere lowo yin pe ti lo de si awon Ese baba, aláwọn ìbéèrè kan tó ń ká wa tó mọmú láyà wa ta fẹ́ bèrè lọ́wọ́ yín. Ẹ jọ bàbá, ẹ ṣeun, ẹ sọ pé ní ilẹ̀ yọ ẹni ọmọ káàárọ̀ òdi ọmọ òdùdú wà ní wá, ọmọ òdùdú tó bí ìwà tó bá wá rí bẹ́ẹ̀. Kí ni ipò yín, kí ni ààyè yín láàárín àwa ọmọ káàárọ̀ òdi òdùdú wà? Níbo lẹ dúró sí fún wa? Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé, gbogbo ẹ̀ náà ló ṣojú yín tẹ̀ ń fetí gbọ́ nípa bí àwọn Haúsá, àwọn Fúlàní,
awon toki oya bi won se pa wa bi eni peran ti ilu le popo mo awon odo lara won ori bi ti je kosi ti je kosi mimu awa wo baba awo sakun bi pe o ti su wa igba kan la gbo pe egbe igbese ni gbogbo awon yoruba gbe igbese wi pe o to ge nsin bayi o ti wa su wa awon omo yoruba awon omo kaaro ojiro omo dujuwa ala seton lati kuro ni orilede ni orilede Nigeria baba nibo nibo le duro si fun wa gege bi baba Oduwa ese mo dupe lowo yi seri owo o ti wole aye ta ipo o ti kale aye je iro o ti lo wa dana won ti so ki todo won ti se ife nu seri nkan to nto yojojojo o fe kun ti o fe kon pasara o fe se kini kan o ti ba fe je mo mi se mo pe ba se wi ni isi awon opolopo awon eniyan wa to won wa ti won ba fila ni isi se je pe won bo mo fila ni pa won se wa ti won ko won ti se so fila ni kan ti so randi wa papa de ni ka ke ju ati ko da e to e ke so de e ke so ke ko fu fila ni melo le ri pe won lo ko ko je won lo ko mo lu je ko wa ti won da jo fun kosi Baba, n ta fe mo ni wi pe baba ki ni ipo yin nibo le duro si nitori pe a fe gba odudu wa awa ta wa leyin odi baba e farabale ke gbo ibere mi dada awa ta wa leyin odi e tubo gbo mi to ron ka awon eyan lara won ko soju opo yi oni wi pe awa ta wa leyin odi gbogbo wa ti parapo ati so wi pe bi eyin baba wa ba so pe e fe siwaju ta ba reni to fe siwaju wa awa setan lati siwaju ara wa nitori pe iya yen ti to gele nibo leyin duro si ni oro to wa nle yin se n tele wa lo ni abi e ba wa lo si odudu wa nation o da bi eni pe o wa ri lo won ni o ma le yan to fowo si ju le baba e ise eni to ba wa to ba so duku ninu bi ẹ ṣe ẹyin àgbàlẹ sọ bẹẹ. Máa wí tẹnu mi, ẹ̀ka-ṣà ìwé tẹnu mi, wọ́n ní ọ̀rọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ ìjọba bíi ìjọba kẹta. Ó kú mi ò ní kú yẹn, kò sí dàtẹ́ yìí ò ní kú. Kí ni irú àwa ilẹ̀ tó ń wá ní ìjọba ìjọba ìlú ìjọba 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 nígbà tá a bá tẹ̀lé iná la máa fi ló kọ́ àwọn tí ṣe fẹ́ràn kan ní àwọn kan nílé iṣẹ́ àbí àwọn ọba kala àwọn nígbà sọ̀rọ̀ òkú wọn àwọn kan ní ààrẹ wọn owó ti ṣe àwọn tó ti jà tó lẹ́yìn tí wọn kú ni orúkọ wọn wà lẹ́nu wọn ti níbi tó gbé wà yìí sẹ́ nílùú àwa gan tá a wà nílùú sẹ́ mo ní kò sí ìgbádùn
Koda baba ta ba ti so ko ya to ba je ko laye se gbo baba e seun ta ba ni o ti ya lo laye se ti se kon lati tele wa lo awon to ma tele yin kan po te ba wo meeting ti ni ni kan bi ni ma o so ba ta wa te ba wo meeting ti pelu aga da ni ada o ta ise ti ba wo ko lo ko ta so te ba wo ko lo pa wi ya Baba, e ti je ki n tun soro iko tun tupo ye yin. Ta ba so eyin agbale so wi pe kosi gba ti ma ku oni sha iku. Ti a ba e ma binu pe mo ko we ni waju yin baba, agba yin adale. Owe lo ma pa oni pa e. E se baba mi. Se nigba ti eyin ta ri ni baba, ta mo ni asaju omo ojuju wa. Ti e ba so wi pe ru awon kan so wi pe won fe siwaju won duro de enikan awa ti se ton lati siwaju awon ti o ba won baba ti won ba ti ledi ati pa wa lo kon joko awa n lo nitori o ti fu wa iya n je wa na loke okun won pa wa sere na loke okun ile la bo ti ni oko ile na la tori de sigi awa se ton lati ja eyin agbale so wi pe mi o le wa ku ki joye le baba e nijo wo le fe fi oro sabi awon so di awon to ba dale awon ti o ba fe ba wa lo ti won ma dale ara won ki le je ma da won nibi ton ba wa a fe mo bi won se je nibi ta de yi nibi ton ro ba wa de yi awa ti se ton lati tesi waju eyin se ba wa nlo pelu wa baba beyin se jade te so toro se soju abe ni koyi awon te ba wa mo ko nlo baba e ba wa ba won soro ibere ti mo wa fe bere lowo yin ni pe kini ba se po yin pelu awon loba loba ile gbogbo ile ile kaaro ojire nje ma n ba won pade nje ma n ba won soro nipa nkan to n sele si wa lowo lowo yi ati igbese odudu wa nation ta n gbe lowo yi omo yin ni mi baba owo ti wole owo ti baye je ko si oto mo gbogbo e papata lo ti darura o ni bi are be are pa so gan se ri be are afa gan se ri be are oba gan se ri be are ijori se ri be are loko la se se ri ani nkan ti wo ti ko ti wo ti fun fiti nkan te me kan le so fun yin ni pe ti e ba so wi pe e fe gbe jara yin ni agbara o de popo ni sabe abo to ti ja ko se yin Eso baba. O ti ni agbale ni to po lo ba soro de bi ruka fu. Amo oro to wa nle yi, a ni le ma fu baba. Nitori eso awon oro a de ti gbon na lenu awon eyan ti won so pe awon odale kan wa. Awon kan a ma so pe ma jo ni so awon wa leyin. Se ori ma jo ni so yen la ma duro si. Ori ise ko si oto mo ori e la ma duro si. Se be la fe ku si. Baba. Won baba gbo lori e ko si jo fa ma lo. Baba ni lati ba wa ba awon eyan soro nitori pe ase sile won la bo wa ba n te ba ti se sile gege bi eyin baba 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 wa te bi wa lomo
won la mama so titi lai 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 awon baba wo lowo se ti won sile ko pare afeke yin na se nkan kan sile gege bi ko te wa laarin yoruba afeke dide ke ba wa ba awon to ba ye ke ba soro soro ki won mo wi pe awa ti se ton ta nlo a ma gba ojuju wa nation bi won fe bi won ko awon te ba wa le ba wa ba soro baba afeke se ran lowo fun wa baba nje ti e ti gbo nipa yoruba wo congress wi o dabi ni abe egbo baba ki le gbo nipa won Baba, mo tun fe mu yin pada wa sodo wa mo tun fe ke farabalẹ ke tun gbo mi e soro kan fun wi pe aarin awon ti won je bi baba fun wa gan laarin yoruba aarin won ogun igba ti won ti fe kaarin won ogun ba wa se ri niyan awa ti kuro ni opolopo wa lati kuro ni ile yoruba yen ile karo ojire yen o le logbon odun nigba ti won ti wa ko ta ti be won ta ti paro wa bi pe a fe se kan tori a fe rin irin ajo o de ye ki gbogbo wa jo rin ni nitori pe eyin agbale pa lo we pe airin po mo ejo won lo ma ko ya je won e de tun so wi pe agbajo owo la fi soya le se eyin na le de so wi pe agbajo owo la fi soya si awon baba won yi ti won ba ronu ojo la won wi pe ta won ba papoda ni ojo opo won wipe awa omo yi aba won omo to npo ni won ma seyin o de kan tu eyin won se ki won to lo ti won ba je pe won ma bara won ja won o fe papo ko wa legbe kan awa setan awa ti mura kakiri gbogbo agbaye won la ti mura tan ta wa de lo awon baba to ba fe ba wa sise awa na fe ba won sise awon ti o ba fe ba wa sise
kon lo joko kon ma se odale ara won ti won da ibi ta wa duro si niyan baba awa fe ran yin ni se sura to lati ran yin ni je a fe ran yin ni se gege bi omo te bi ninu yin bi pe gbogbo ona kon na te ba le gba lati ba wa ba gbogbo awon to ba ye ka bi a ba soro ki won mo pa wa ta wa leyin odi ati gbaradi a de ti setan bi awon na se ma tete tori ti won ba lawo to ba lawo lo awa jade a de gba nkan ta fe gba ko mo wa di gba yen ipo ton ja si yi emi mo fe se olori a fe gbo yen a fe koko jade ninu opo eru nibi ti won ti wa mo ki won ti e to ma soro ki nkan kan ma ro mi je ku je won ton fe je kon sa koko ko wa kuro nibi ta wa yi baba iranlowo wo le fe se fu wa e se ko mo dupe lowo o da bi ene pe o du wa o mi ya I'm going to go to the house. Let us start to do something like that. Ilu baba ese ile ikiti leyin pe omo ikiti le mi na ijesa isu ikiti mo ti wa baba okay merci ikiti le baba shamda mo mo be gege bi olori tolorun fi yin se ni ile ikiti awon imoran te fun wa a sise le lori awa be yin bi pe gbogbo eyin te ba le rin ni ile ikiti ke ba wa rin ki won gbo wi pe tori ki se gbogbo awon eyan lo ti gbo ni ko oro yi eyin na baba e ba wa so gbogbo ile wa ni awon oba ti ta fun awon Fulani awon ilu mi wa to je pe awon Fulani ti gba gbogbo ile ebe mo ro bi yan o sele lekiti be ni baba e wa wo bi won se gbalẹ
ti won gbalẹ ni won pa awon eyan kaakiri baba gbogbo eyin na soro nipa won rape se bi se beyin le bi wa gbogbo eyin obi ile bi omo birin ko seni sinu e ma dun si gbogbo nkan to n lo nile yi baba eyin le so pe ti onirese o ba fi gba mo eyin to ti fi yen ma binu eni ko le parun to ba ri be baba iranlowo te le se fun wa ni agbegbe ti to wa labe eyin to wa ni kawo yin larowo to yin awon omo yin ni gbogbo merere agbaye ni won ni kin so fun yin pe a ni iranlowo yin e dide iranlowo si wa yes sir Eshe baba, mo a si ma a fe soro nipa
aworo ṣugbọn ki to soro nipa aworo mo ni ibere kan ti mo fe sare bere lowo yin ti mo fe so fun yin ti e baba wa ta baba baba wa iba are ona kakanfu gani adam ta baba won soro ati ba won soro lori eti awon na ni to ba ti ya egun o ti ya ore e baba wa sunday igboro a n gbo tawon na so pe ti won ba ti siwaju awon won ba ti fa won lase o ti ya won awa wa n so lone e se baba awon omo yin ni gbogbo agbaye wa n so lone bi pe a duro de awon to fe fun won ni order awa fun rara wa ni order wa lowo wa a de fe tesiwaju so awon baba wa iba logun ofe o gani adam awon baba wa sunday igboro ti mo fi towo towo pe atawon ti mi o moruko won ti mi ti mo gbogbo won kan tete dara po mo wa to rawo duro de awon baba kan to ma fun wa ni order wi ko ti ya toro ti ya wa o ti ye egun wa o de ye ko ya ore awon baba baba wa ton ba ti ready ti won dara po mo wa e ba wa se yan lowo te ba le se lori oro yi baba Ben. E se baba a dupe pupo lowo yin o baba boye mo gba odun ti mo ti mo yin a ti le ni 40 years ti mo mo yin face to face ni Ekiti Parapo College ni mo ti lo si school te ma n sere lori ori itaje nigba yen ni mo ti mo yin tipe be ni Ekiti Parapo College ni Ijo Ekiti so e ti sajeji mi rarara be ni mo wa ri wi pe e soro kabiyesi oni risha adepe lori e soro baba iku baba yeye alaafin ofoyo omo iku omo arun e soro won e ki won daada leyin kon pa te ba wa soro o fi won wi pe eni ajose to do moran pelu bo tile je pe a ma kowe si won a ma ranse si orisisi loba loba lati pe wa sugbon afeke yin na ke tun ba wa du ogbon agba ke tun ba wa so fun won wi pe awon omo won to wa leyin odi o a gbe ni kekere o a ti le gbe ni kekere a mu lowo to le ni ki won kon tete kon wa darapo mo wa kon ba wa soro gege bi omo won kon le mo wipe awa nibi ta nlo ibi ta de nlo la nlo kon ma di wipe a fagba sile a ba won soro won la se ni ke siwaju wa ke ba wa ba won soro awa na ma pe won be se so gugu te ba wa so lati gbo e se adupe Ma fun ni number alara ma fun ni number jiro ma fun ni awaro ko wa fe fun ni number opa kan to je wi pe olugbo ati baba bo olugbo soro olugbo ofe orile igbo
ati ba won soro number won wa lowo mi ah e tin e tin e tin e nga tin ti ko lu so emi lo de ba ya pe ko be ni baba ejo ba mi ki baba wa kabiyesi olupo oforile kan ana ni ojo ibi won ejo ba mi ki won si pe won ku ojo bi emi wa se ku po dun laye igba odun odun kan lo ma je fun won e ba mi sadura fun won Eseun baba mo dupe lowo yin eh awon eyan wa fe gboro die nipa aworo won ni aworo ati osabunmi won ni ni ojo kan ninu ere kan nigba kan pe bi wa bayi ta awon ere yen won ni osabunmi pe yin laworo eni e saworo mo eleki saworo mo won ni te ba wa so mo le si bi lo je te fi le saworo mo ninu ere yen lodun na lo Awọn baba wa won ni ele to ba mu ogun ajawe yin abi ogun aja so ba ji ti o ba mu ajawe yin won ni ran won lo ma mu lo kuma ni ka emi ke mo lagbara cherry ayeta popo eh o ni be yen si ke lo ti o ba yin si eyan lo gba ti o ba ba to ba fi pon lo to ba tun pada ko to ba je ke to ba ko to ba ma ye ke ta mu lo o ju ke ni o ti kokko fi ele o pa o ton tesi o ton tesi ba ton tesi ti ni yo ti yo pa ti je ala fo ju ke o ku wa mu o ma to be un pe mi pe ka lo ti mo de mo bi pe yo ti fa de yi un foju e mi ri o ko ta ala ṣùgbọ́n o ṣàbùkù tó bẹ̀ jẹ́ pé àwọn ìwé ló gbé inú gbogbo àpáta tí wọ́n ti sọ́jú ẹ̀ owó òun ni ìwọ́n bá wò ó lè kókó lọ padà sí ìwé lọ́dọ̀ yìí èmi tí mi ò dẹ̀ lè dé ìwé lọ́dọ̀ tí ìfàdé ìrọ́pọ̀ kí ó tọ́lọ́rù tó tóbi ní kálọ̀ ní àwé àwọn òkálùkù náà rẹ̀ bí òkúrò mọ́ lè sí mo ṣe wáyé ẹ gbà pé àwọn ọmọ mo sọ pé àwòrán ló kú àjàsíwájú ó tètè kú àjàsí ẹni mọ kó sábẹbẹ náà kó parí ẹ táwọn náà wá fi ṣe ẹyẹ ta sọ pé tó máa lè dé ẹsẹ tí gbà tó dúró ọjọ wà lè ṣáà lè dúró káà lè dúró ó ti ṣe rídìí. Ẹ ṣe bàbá ẹ ṣeun lára àwọn eré tí ẹ ti ṣe ó ti pọ a lè ká ṣùgbọn tí bẹ ṣe wà yí bàbá mi tí ẹṣẹ ọmọdé ni a ṣì ní bí 40 years sí 50 years tá a máa rí yín pẹ́pẹ́pẹ́ sí ọjọ́ tẹ ti lò ẹ lè rò bí bóyá ẹ ti dàgbà ọmọdé ni yín lọ́wọ́ àwọn ọmọ yín àdẹ̀ tí ìfẹ́ kẹ́ ẹ lọ síbì kankan torí ojú yín lodùdú àlẹ́ṣàn yìí máa ṣe láàrin oṣù ni kò ń ṣe pa tó máa pẹ́ la fẹ́ gba odùdú wa yìí wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín bàbá wọ́n ní gbogbo eré tẹ ṣe yìí tán bá wá ní ẹyọ kan péré wọ́n ní àbí wọ́n ní ká má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n ní kó sọ pé mẹ́ta torí eré yẹn ti pọ̀ jù lẹ lè mú lọ sírìn àjò ìrìn àjò tẹ́ ń lọ yí o kó máa gbà yín ní bí ọdún márùn-ún tẹ́ ẹ tó dé o nínú gbogbo eré tẹ́ ẹ ti ṣe ẹyọ mẹ́ta péré lẹ ní àǹfààní láti mú lọ èwo ni mẹ́ta tẹ́ máa mú lọ bàbá
ati kini di. Arelu. Arelu. Koko moyo. Ben. Ibo lo. Ise. Baba. Afukwe na. Ah, o ti ju meta lo baba, meta lo ni ke mu. Ewo bi lo. O ti baba won le ma lo si ni ajo awon mo yin fe gbe yin ni ajo won ni gbogbo ere bi 1000 te ti se yo meta le lo mu lo meta wo le ma fe mu lo e tu so baba mo ni are lu beni mo ti gbo mo ni fo boyo beni okay okan Nokmo yori. Baba, awon ere ta ise yi. Bawo le se ko awon ere won yi? Se imi ti wa lati kikan ni abi e ko dede joko, abi ito awon ilu kan le so, abi ito awon idile kan le so. Bawo lo se je baba? Ese baba a fe sare ke ba wa soro nipa ifa opolopo wa ti soro ni bere e ti ki die lara awon ifa yin nitori pe ere lule mi na omo yin ni mo de je die die te so fun wa yin o du mo wa sugbe ba wa so nipa ifa bawo ni ifa se se pataki to opolopo ni mo wa to n gbe loke okun ni won mo itan ni won de gbo aro fun o de gbo aro ba ifa a fe pada si Oduduwa nation bawo ni ifa se je gogogo ifa omo ti mo ju pe ifa olopo asoro daya oje ti ti dole level ti ti ko re level o pa je tori ani ti o soro se akere se lo so gbon mo ti awon opolopo awon ori kan awon afa kan won ti ba mi ti eyin kan te n ba mi so yi emi na fun ba ti ba mi ti ere para ti mo lo Oya, sọrọ sí owó ṣe ṣe wọn fàyè. Mo sì kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá tí wọ́n délé nǹkan wọ́n ṣe nílé wọn, nǹkan wọ́n sì nílé wọn, nǹkan tó yẹ kó máa jẹ, nǹkan tó yẹ kó máa jẹ. Nǹkan tó yà lè ìfà yẹ. Àwọn yẹn fún bàbá olùkọ́ la, o tún gbéra, o tún gbéra fún àná. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ní kálukú wọn lọ sọ pé, ọdún kálukú sọ pé, kìí kébí kìí kìí jẹ kúrò, ṣé ìfà sọ pé kò ń pààyàn, ṣé ìfà ni kò ń pọ̀ lọ, ṣé ìfà. Fadekun ọ̀ṣẹ̀kẹ̀ ṣe fadekun ọ̀jalè
Baba, a emi ni ma koko pe yin tin ba se tan. Ma so ruko ya mi, ma so ruko baba, baba mi ma wa fe gbo nkan te fe so fun mi. Ni o jowo baba, mi o le to be lati jo yin wo. Emi na fe wo ile aye mi ni baba. E bo bo ye mi. O ye mi, e we nkan ta se. E ko fe ku wahala si Olorun. Tori ati mo ko te ba ti ku. Mi ko do mo ti aye. E pe fun wa baba, iku oni ja yin gba lowo wa, arun oni so yin lojo. Yes sir. Yes sir. Bẹ́ẹ̀ni bàbá kò sí rọ́ńbẹ̀. Àmì bàbá. Òfurú bàbá. Ìyẹn fi hàn wípé bàbá, ìyẹn fi hàn wípé. Ewo wa ni ti yin baba, ewo ni fun ati ti yin. Ẹ ṣe bàbá. Torí àkókò wa, a ò rọjọ́ gbé solókùn, àwọn míì náà tún bọ̀ lórí ètò.
mo ni ibere kan pere ma wa gba eyan bi meji meta laye ti won pe wole ibere eyo kan pere ni mo de ma bere si lowo yin o na lele wi pe baba le nkan e ki fa eni eleri ipin oba to ifa to tori eni to ti baje to ntuse nje to ba ri be se ifa yi abi isese wa so ni ka ma sin olorun so ni ka ma sin esin igbagbo so de ni ka ma se esin mufuku ni se o baje ni abi bawo lo se je tori ko di opolopo wa o pelu idi ki e se so pa won kan da se won nu nitori esin igbagbo won da ise se won nu nitori esin musulumi se awon esin mejeji ti won ko wa fun wa yi se o ni ka ma se esin isese wa ni Ese bi akoko wa akoko wa ti lo ani lati ma fi akoko yi dagbere fun yi ṣugbọn ko to dipe lo yen boya won le je ka gba ipe eyan meji pere wole ojo oko wa ni sisi boya ni awon omo awon omo kaaro oji omo otutu wa ta fe ki baba abi ta fe bere bere toju wa lopon ki se kiki yen lo se pataki boya won boya awon ibere ti mi ti bere se fe bo baba e ti wa wole meji meta ka mu eto na wa si danu duro. Hello e ka so e ka po sori eto e o jo baba e se o won ni baba ni olori awon vigilante nile Yoruba ti baba le so fun wa nipa yen. E se o e si bere yin bere olori awon vigilante kakiri ile Yoruba won ni baba ni ben se baba le so fun wa nipa idi e so ki wa ni bere ton fe bere se won ni olori awon vigilante ati ki ni vigilante se lati protect awon omo oduduwa baba ibere ti won bere lowo yin sin won ni se eyin ni olori awon vigilante ni ilẹ̀ Yorùbá kí ni iṣẹ́ tí àwọn vigilante yìí ń ṣe láti lè dáàbò bo àwọn ọmọ káàárọ̀ òjíire. Ní Southwest, èmi wà pẹ̀lú wọn títí lókè náà
On ni ba o le se wan da bobo awon omo gbogbo Southwest e wa yen ba o le se da bobo won da bobo won a ko ni awon to wa loyo awon to wa logun awon to wa ni Lagos awon to wa ni Lagos state awon to wa ni Ekiti awon to wa lodo ba se ko won le eh baba nkan ti won se bere ni pe sibe sibe be se pin won ti won sise yen no ni awon agbe ni pa awon Fulani won yi ati awon yoku na si tun gbe awon eyan pa sibe sibe e se ise yen won ri se bo se ye ni abi ba o lo se ri be e se ara oro ka nso na ni yen nigba to je nko pe nigba ti a ba ti awon vigilante won ba nbo nbe kan ti awon kan de ti lo so fa awon Fulani nko pe e mo ti jade o nbo to le je pe ni awon ara wa na lo wa Oyemi. Ese eyin te npe sori igbe lati Ota e ma binu tori number so yo ni le gbe si yin ese baba she ato fe bere en te ba fe pe e ma number kan region FTV 73 41 234 560 0 73 41 234 560 eyan meji si meta pere ni mo le gba tora koko ti lo e je ka se ni komon kobo ka le ma tesi waju tora awon eto mi tun bo leyin eleyi e se pupo se are ni to wa loju opo ti abare ni to wa loju opo a ma reti yin baba ki e ma fi elele ma se lo die ko to di pe a fi yin sile a fe ki e tubo fifi ogbon ifa ati omoran ti opele ke fi sadura fun gbogbo awon omo yin ni gbogbo agbaye ta n gbọ yin tori opolopo ninu won dun gba ti won gbọ pe a n gbe yin bo ti won joko soju opo bayi ti won gbọ yin ti won de dupe pupo lowo yin fun gbogbo oro baba somo te ba wa so e sadura fun wa baba ase o ni agba ni You Ase. Eni to wa be yen kon ni suru. Ase. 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 Awon elalejo baba awon fe ba yin soro ko to di pe lo e ka bo sori eto oruko ise tin pe baba ri eyin ni baba ri eyin ni baba ka bo sori eto baba ni ibadan bi oba obi we ga dejumo e oni kin kin lori eto
àṣẹ. Bàbá wa Mọ́gàjí ìlú Ìbàdàn, bàbá wa Mọ́gàjí Adéjúmọ̀, àwọn ni wọ́n kí yín, wọ́n kí fá fún yín, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n láwọn mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, wọ́n kí fá sọ̀tún, wọ́n kí sósì fún yín. Ṣé fẹ́ dá wọn lóhùn, wọ́n wà lójú òpó. Àṣẹ. Àṣẹ. Àwọn náà ti wá sórí ètò bàbá. Bàbá Mọ́gàjí Gbẹ̀ngà Adéjúmọ̀, wọ́n ti wá sórí ètò. Wọ́n dẹ̀ ti bá wa sọ̀rọ̀ dáadáa. Àwọn náà ti wá, a máa tú wọn gbé padà wá. Torá àgbọ́ wọn dáadáa lọ́jọ́ yẹn. Ẹ ṣe. Àṣẹ. Tó, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin wa tí ò bá fẹ́ni tó wà lójú òpó. Ní bí a ṣe ń sọ nsìn, a máa mú ètò náà wá sí ibi àná. Hello, ẹ káàsán. Mo fẹ́ kí àwọn bàbá wa ní ẹkú ètò náà àti àwọn màmá wa lórí ètò. Ṣọ́ gbọ́ mi. Orúkọ yín mà. Orúkọ tèmi ni Deborah Dosunmu. Ìbéèrè mi ni pé, gẹ́gẹ́ bí ọmọ òtútù wa, gẹ́gẹ́ bí ojú wa, àṣà wa, kémi tó kúrò ní Nàìjíríà, fún tí mi máa ní wẹ́rẹ́bà tí wọ́n bá fẹ́ ṣe pọ́n máa kọ́kọ́ béèrè wò. Lórí ètò òdúdú àtàfẹ́ gbà yìí òdúdú nation yẹn, gẹ́gẹ́ bí bàbá wa nínú àṣà Ifá, ìjọ ní bá wa béèrè wípé ìjọ ẹ̀kọ́ tí a dáwọ́lé yìí, ṣé ó sọre àbí kò sọre? Wọ́n lè má dáhùn lórí ètò.
le down le ta ṣugbọn ko ba bere si wo pe se nko ije nkan ta dawo le yi o ko ba bi fa le re pe se o ma boss abi ko ni boss ibere mi niyan ise sa e se iya wa mo dupe ti won ba si fe ka gba ibere awon oga je ka ṣugbọn je ki baba da baba won bere won ni won ki yin sotu won ki yin sosi won ni ki se yin pele won ni nje ba wa ye oro ta n ba lo yi wo lori odu fa wi pe se o ma bo si abi ba o lo se rise ti ba wa bi fa lere nitori pe fa la n be we ko to oni o to ma toyan so na won ni se ti ba wa bere lowo ifa eleri pe Oda. Ese baba baba ni ka so fun yin wi pe awon a se iwadi si won lawon a se iwadi si won ni ta ba seto ton awon fun mi lawon numbers meji kan ta ba ri awon eyan to ba to ba fe bere nkan kan lowo fa ki won pe mi abi oga heritage awa la ma so boya iru eni be ko wa so kan wa ri awon awon de awon a se nkan si won ba fe baba so wi pe awon ma se baba fun wa nítorí inú àwọn dùn sí nǹkan tá a ṣe lónìí ẹ káàbọ̀ sórí ètò orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè kí ni ìbéèrè yín ní ṣókí. Ṣàrẹni tó wà lójú òpó kí ni ìbéèrè yín. Ìbéèrè tí mo ní ni pé lórí ìbéèrè tẹni tó pè tẹ́lẹ̀ tí mo pè tẹ́lẹ̀ tó mọ̀ ni mo fẹ́ bèrè lé lórí. Ìgbà tó jẹ́ wípé Ifá ni wọ́n fi máa ń ṣe bíi odun fáná fi máa ń bèrè àwọn ìlú. Wa tán máa ń dálẹ̀ láyé àtijọ́ ni nísìí ta fẹ́ ja láti gba ìlú wa kó lọ́wọ́ àwọn tó ń ni wá lára ẹ̀ ṣe bá wa bí ọlọ́run lérè true Ifá pé kí ni àwọn ìgbésẹ̀ tá a lè gbé bá a ṣe máa tọ̀ ọ́ tí ó jẹ́ pé ẹ̀mí ọmọ òdúdúwà kan kò ní bọ́ sí tá a dẹ̀ máa gba ìlú wa ní ìrọ̀rùn ìbéèrè tèmi nìyẹn. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́ bàbá wọn ní ìbéèrè tán kọkọ bèrè ẹ ti dáhùn ẹlẹ máa bá wa bèrè lọwọ ọfá wọn ní kẹ tún bá wa bèrè lọwọ ọfá wípé ọ̀nà wo la lè tọ̀ ọ̀nà wo la lè gbà tí gbogbo ẹ yọrí sí àlàáfíà tí ò ní sí wàhálà tí ò dẹ̀ ní sí ìtàjẹ̀ sílẹ̀ wọn lọ́nà wo la lè gbà kẹ bá wa bèrè lọwọ ọfá. Ìbéèrè yẹn ni pé wọn ní kẹ bá wa bèrè lọwọ Ifá ẹlẹ́rìí ìpín wípé ọ̀nà tá a máa gbé gbà sí ọ̀rọ̀ yìí tá a fẹ́ gba òdùdúwà nation yìí tó fi máa yọrí sí ayọ̀ tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀ wọ́n ní kẹ bá wa tún bèrè wò. Kódà eléyìí tó ń rán mi yẹn ni bá jókòó tá a bá jókòó kódà kò bá wá ní káàkiri lè fà. Kò burú bàbá. Gbogbo ẹnikẹ́ni gan tó bá fẹ́ gbéra láti ró ì tó lòun ń bọ̀ nínú ilé tó bá pè é ìyẹn kó yíwá sọ fún kò wá tó bá dẹ̀ máa wá pàdé ẹ̀ ní ẹ̀pọ̀ tó ṣe tó ṣe wọ́n pàdé ẹ̀ táwọn kan bá ẹ̀ tó bá sọ̀rọ̀ jù wá fọ́ tó bá jẹ́ kó bá ẹ̀ kọ́lé kó fẹ́ kó wọ́n ṣẹ́ tí ò bá jẹ́ pé kó wọ́n ṣe àsọ̀kọ́ kó fẹ́ tó bá kó fẹ́ ẹ ṣe baba ẹ ṣe o.
lágbára Ọlọ́run ẹ̀ẹ́dẹ́ ni mi ṣayọ̀ àmì àṣẹ bàbá ẹ ṣeun. Ẹ ṣe bàbá, ẹ ṣe. Ẹ̀yin èèyàn wa ti gbọ́ tí bàbá sọ o. Wọ́n ní bẹ́ẹ̀ bá máa ti ẹ̀rìn ìrìn àjò gan, ẹ kọ́kọ́ pè. Wọ́n ní tẹ bá pè àwa báyìí láti iléeṣẹ́ Heritage àti Crystal TV. Wọ́n ní tẹ bá pè wá, tá a bá fún yín ní nọ́mbà, wọ́n á wò ó tó bá yẹ kẹ wá àbí kẹ má wá. Gbogbo tẹ bá fẹ́ dáwọ́lé, tẹ bá béèrè lọ́wọ́ Ifá ẹlẹ́rìí ìpín, àwọn ajá. Wọ́n láwọn ò dẹ̀ ń dákún wàhálà ẹ̀. Àwọn ò ní mówó kan tó tún máa di pé olúwa tún máa sáré kìjo kìjo. Wọ́n láwọn ò ṣe yẹn o. Wọ́n lára àwọn he bàbá tiwa ni wọ́n. Àti ẹ̀ tí àwa la jogún wọn báyìí. Kò síbi tí wọ́n ń lọ. Wọ́n dẹ̀ máa pẹ́kọrin kan ṣe nínú àlàáfíà pẹ̀lú wa lágbára Ọlọ́run. Ṣé àtìrẹni tó wà lójú òpó àbí ká máa lọ? Ẹ jọ̀ọ́ torí àkókò ti lọ. Ṣàrẹni tó wà lójú òpó. Àrọ́jọ́ Mùsọ̀lọ́kùn ètò míì máa tó wọlé ìṣẹ́jú méjì péré la ní láti fi lè tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe mo inú mi dùn wípé ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa dùn sí gbogbo tí bàbá wa sọ. Wọ́n dẹ̀ fi wọ̀n wá ohun tí wọ́n pè ní ìfẹ́ wípé àwọn làwọn bí wa. Wọ́n fi wọ̀n wá wípé abiyamọ tòótọ́ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n. Wọ́n fi wọ̀n wá wípé abiyamọ làwọn àwọn ò lè gbẹ́kún wa káwọn má ta sí rere. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Èèyàn tún pè wọlé la máa gba ìwọ láti tó di pé àná. Ẹ káàbọ̀ sórí ètò. Ok. Bàbá, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àkókò tí ẹ fi sílẹ̀. Ọlọ́run á jẹ́ pé ẹ pẹ́ fún wa. A máa rí yín bá. A ní wá yín sì. Ìgbà ọdún kan ló máa jẹ́ nínú àlàáfíà àti ẹ̀mí tútù òun ẹ fi máa lò lókù ọjọ́ ayé yín. Lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ Heritage TV, Alo Magazine àti Crystal African TV. Bàbá, olóyè ńlá, olóyè àgbáyé, bàbá wa, Chief Jimo Aliu, aka Aworo. Bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. A máa rí yín bá o. Àgbà yín á dalẹ̀ fún wa. Ẹ ṣeun sà. A tún máa pè yín lẹ́yìn ètò, bàbá. Ẹ ṣeun sà. Ẹ ṣe bàbá. So, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa wà lórí ètò gbogbo ìgbà là ń pè yín. Kò dẹ̀ sígbà tá a pè tẹ́ ẹ jẹ wa. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A dẹ̀ ṣe yín. A dúpẹ́ púpọ̀ àṣe yín ní pẹ̀lẹ́ àṣe yín ní pé ẹ ṣe ẹ kú àfọmọnìyàn ṣe. A dúpẹ́ láti iléeṣẹ́ Heritage TV, Christian TV, Alo Magazine àti àpapọ̀ gbogbo àwọn òṣìṣẹ́. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Gbogbo àwọn platforms wa tẹ́ ẹ̀ lọ, bóyá AY platform ní Oduduwa TV Radio, tàbí Koyiki Media, tàbí David Hamilton, tàbí Mayeguni. Gbogbo platform tó wù kẹ́ máa lọ, tẹ́ ti ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tá a pè yín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. A máa jùṣe fún yín o. Tẹ́yìn náà bá pè yàn nígbà kan, ìgbà ìgbà èèyàn ló máa jẹ yín. A dúpẹ́ lọ́wọ́ yín. Pápá èmi fúnra mi dúpẹ́ lọ́wọ́ yín, èmi ọmọ yín, àbúrò yín. Ẹ ṣe ẹ kú fẹ́ mi. Ibí la máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Títí di ọjọ́ mi ọjọ́ rẹ̀ tí ẹ ó tún máa ní àǹfààní láti tún pàdé mi. Ní ọjọ́ láti ọjọ́ Sunday, a ó pàdé ní iléeṣẹ́ Crystal African TV. Nígbà tí màá máa gbé ọ̀jọ̀gbọ́n Aṣáolú tí wọ́n jẹ́ olórí ANTP tí wọ́n jẹ́ olórí àwọn ẹgbẹ́ òṣèré ANTP. A máa gbé wọn wá láti orílẹ̀-èdè Nàìjíríà wá sí iléeṣẹ́ Crystal African TV ní ọ̀la. Ní dédé aago 5:00 ààbọ̀ ni wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò. A ó máa retí yín.
to titi digba ti a o tun ma pade emi ti to to omo ewon kiti pa jesha te won ma ja ki jesha ma de yo omo nisu aroguro be omo e olodo oko omo asagede sori tamuko koyiro omo amuni wa ni wa jeun omo alaago ajilu gbon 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 lojo ose mo fi asiko yi ki ya mi yondo one mommy elin fawa yin mi won se ojo bi loni iya to bi mi niyan mo de ki baba mi ninu oluwa apostle tunde ba mi se awon na se ojo bi loni ni ilu nigeria lawon mejeji wa emi gege bi omo won mo fi towo towo ki yin pe igbo odun odun kan ni o a ni wa yin si e pe fun wa ojo yin adale mo dupe po fun gbogbo awon to celebrate yin papa apostle Tunde Bamise ati Yami Yondo One Mommy Elin Fawehin mi Happy birthday to you ati gbogbo eyin te nse ojo bi loni te nse losu yi Happy birthday to you titi nigba ti e o tun ma ri mi le nkan si lati ile ise Heritage TV Hello Magazine ati Crystal African TV e se pupo o digba